God have mercy upon us. Kasongo yeye Mombali nanga Kasongo mbona wewe mo lérò pé wọ́n ló máa wá sílẹ̀kùn fún mi ọkọ̀ ló rà elédùn àgbọ̀ ọkọ̀ ló rà kí leléyìí Dubai ló ti bẹ̀rẹ̀ rà wo eléyìí tó wá rà yìí ṣé ìṣe pé kábíyèsí ó gbẹ́sẹ̀ lé. kábíyèsí ó gbẹ́sẹ̀ lé tọmọ mi làwà. ó sì yóò kábíyèsí ó gbẹ́sẹ̀ lé o. gbẹ́sẹ̀ lé wàá rí Ìyálóde ló bọ̀ Ìyálóde. ẹ̀yin olóyè. bó o nìkan. mo lẹ ti ń dábọ̀. ọ̀dọ̀ rẹ̀ náà là ń lọ a ní ká lọ bẹ̀ẹ́ wò ni. tèmi ni mò ń bọ̀ láàfin mo fẹ́ gbowó tẹ́ ẹ pín. rí nǹkan ó sì Ìyálóde ó nífẹ̀ẹ́ owó jù. ó nífẹ̀ẹ́ owó jù. kí ló dé èmi ló dé ìgbà ọlá tí ìpín owó tó ti wá ń kẹsẹ̀ lẹ́sẹ̀ tó ti ń bọ̀. sówó tèmi ò wá kò tí tó rán fi ránṣẹ́. àbọ̀ apá ni dákun ibo ló tún wá rí rùrùmùrùmù méjì tó kú dání. ọmọ mi ni eléyìí ọmọ ọ̀dọ̀ mi ọmọ mi àgbà ló bá mi fi ránṣẹ́ láti lóyún. ọmọ rẹ lélẹ̀ ọmọ rẹ léyìí ó ti rẹwà ju tí mo lérò lọ ẹ dákun kì í ṣe inú ìlú ìlòhùn náà gbé dàgbà o ìlú ikọ́ ó ti wá dàbà kábíyèsí wà láàfin owó táwa gbà àti pín láàrin ara wa àbẹ lọ mẹ́mú bí wọn náà bá lè lóyún bá ṣe pé kínní o lè kó àwọn rùdúrùdú yìí tí àká náà lọ fi mẹ́mú. ta ló bá yín mẹ́mú. kẹ́kọ̀ọ́ rí búkú kẹ́kọ̀ọ́ sí kẹ́kọ̀ọ́ jájàre. God have mercy upon us. Jesus.